Olorun o go money for Alhamdulillah rabbil alamin wo ba to tobi tenikan o tobi to o sen tobi to Olorun o go money for Alhamdulillah rabbil alamin wo to tun o ka mi won gbe dana ro onne o nda won lede ru bi won tin ko na ti be ni o nfira re han won pe wo Olorun onne ibi awa ti nrerin yi la won kan ti nsunkun abasi bi o le re wa ni to wo lo nsi ya sa Olorun enikan lohun o fe bi mama o se family planning sibe na family planning yi e ku loju opo won ni omo di kini ma ka ni wariye ni bo se di mo wa waye ni o kini te fi block mo lo mo la won kan ti won be lohun lojojumo pe ko ti e fa won leyo kan soso bi o ti e ku nrole ta ba tu wa bi o le re wa ni wo mo ya sa won ya sa o se on to wo ni alhamdulillah olowo nsa wole nitori corona ebi nle talaka jade lati tori so talaka n jade olowo n wole ni olowo o le jade olowo o le jade ka furu lo ba pa amọ talika n jade tori ebi fe han le mo ninu le olorun iwo na tun ni o ni o bo lo mo ge to re wa yi to si tun ni wa to tun wa lowo lowo ti baba re ri se bo lo se wa n toro ko tolohun ti fun abure wa re atun lohun ti so kayo de sonu ani tayo je ko won gbadun ara na ni segun gan wa lori oro ohun ani gba ti yin ka pe ohun ko ti phone yin ka o pe yin ka pe yin ka o pe yin ka pe iwo lo mo po pe igba yin ka pe nko ah olohun ti lohun ti e ko ti number yin ka danu olohun ti e fe ko bo hun soro rara ko de fine be si ni ta ba ni ka wa tu bi o le run ku lo ani to wu o lo n se mo ya sa olohun laye ka to ba ki baba ati ya se ni ogo laye ti won si ni owo ni banki la won mo wo tori ogo ni laye nbo la wa yo ba wa ipo ti mo wa ipo ti ni ba wa ba kire wedu debi to la pere mo kire re ke debi to la lafia ni tu mo so fa won eyan ni o tun kire popo e ka ran ile wedu de o yato fun yen ko si se nji o ara be pe o ah olohun o go mo ni foko re ase un tun to wo fe ni o wo ya ko to wo akoko to wu ni ko si sin to le mo si iwo to nso nobody di somebody yes. loju everybody anybody o si le takwa ah, le but ani o yo lowo ewo anumanu ya ni wo anumanu ya laye atunna baba amo iwo gangan lanumanu ya anumanu ya ti won ni ko si ona olodumare a si lana sibe mo se mo nbere pe ta lo tu o ta loju ko si sobaye lo tu o ni abijoye awon yin mo gban ni waju re ni nto wo lo nse o pa won kan o si ji awon kan won pe oni ji kan pa kan tu kan de kan opa kan wo kan ye arabari bi ti aribi rabata eji pata bi koyin ge ojo oke bi koye gere oke o sha oke o ye ko seni to madi tu olodumari ki wa ni ko to ri ni ki le ni ko to ba ni ki si iso ni ko to mu ni o wa se kini kan o da iku ohun ki iku o da isan ki sa isan o do nje ki je o da so ki wo so be ni ki rin o oba ni rin ki a o tan oba ni lori ibanu je fayo ipo oba to ba wa lori ekun ni jo ni ah o si fi testimony jiro re fun ni ta wa lo tu o ta loju o lo abajo won ni okun ri o sa joda ni ri o pada se oke lala fo bi agbo oke kekeke fo bi oda agutan ile wa n wari ni waju olorun olodumare a se yo wu fe ni o wu afun ni loro so loju abinu eni fini haye mo fini han la pa egbe ni o leyin ni aye nda lo ati leyin fe ni ti o lebi ti o lara lai ka olorun yi mo dun sin nto ba lohun fe se ko sen to le mu ori kan ni oko pe eru olohun ba mi yinka aya olorun fun mi o ohun to ba ti pinu lokan re ko sen to le da duro fun re lo loyun ara re o gbe bi ara re o so ko e loruko to po re pete ara me oruko re ni arohim oruko re ni akudus oruko re ni asalam oruko re ni amumin oruko re ni amiyamin oruko re ni arjaba alkoha oruko re ni Our gafa o ko re ni o ba ti fori jeda zolu jalali walikram jehovah lo ko re o to tan a to gbe jara re o to jara re gbe olohun o go mo ni fo ko re jehovah jiri ni jehovah nisi ni jehovah sikenu ni jehovah rafa ni iwo gangan la sise abe ko to labe ah ta lo to ta lo ju o lo olori gbogbo awon ojogbon ipekun ola ipekun ola ipekun ogbon ipekun oye ipekun gbogbo agbara o gbagbara aye atorun nbe lowo o sakoso aye atorun iko dikan lowo iko dikan lowo abajo won ni araye rorun lekan sosho le olorun o go ni foko ta lo sewari omo talaka ninu kosikosi olorun iwo ni ta lo momo lagbe kuro ninu kosikosi olorun iwo ni ta lo wa momo talaka jade lori akito to pe lo ma lade olorun iwo na ni ilekun ti won ti iwo ni kokoro nbe lowo re oni iwo lo nsi iwo lo si nti ara bowo oja lala oba to ni kokoro kadara atun si atun ti o sile kun ojo ni ko se to lomo lowo yo tu sile kun ohun to ba tu ko se jo bere agada godo lowo e olorun ogo ni foruko re